أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. Ọlọ́run sọ nínú Al-Qur'ani rẹ̀, Ọlọ́run sọ pé وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا اقْرَأْ كِتَابَكَ كفى بنفسك يوما عليك حسيبا من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يضل عليها ولا تزر وزرة وزر أخرى وما كنا محاسبين حتى نبعث رسولا. Allahu Akbar. Allahu Akbar. Lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa ọjọ́ àlìkìyámà. Ọlọ́run wá sọ́nù Al-Qur'ani rẹ̀, ó ní wàkúlà lè ìzán, ọlọ́run ní gbogbo ọmọ ènìyàn yányá àlìsọ̀mínà tọ̀ ìrà òfin hùnú kí ọlọ́run ní gbogbo wọn ó wà sọṣẹ́ wọn mọ́rùn kitaban òun náà ní tírà wọn yẹ̀lẹ́kọ́ òun manshura, ó wá ní tírà tá à ń sọ òun ní ó máa jẹ́ atánà rẹ̀ ń jọ àlìkìyámà. Ọlọ́run máa wá sọ fún wa pé ikra kitabaka, ọlọ́run ní máa ka tírà rẹ̀ kàfá bí nàfúsíkà ìyàwó mọ́, ó ní tírà òun ni ó jẹ tọ́nà rẹ lónìí, òun ni ó tó fún ẹ̀mí rẹ lónìí. Kàfá bí nàfúsíkà ìyàwó mọ́ àlè ká á sí ibà, ó ní máa ṣe ṣírò iṣẹ́ rẹ fúnra rẹ. Ọlọ́run wa sọ pé má ní ìtàdá o, ẹni tó bá mọ̀nà nú yín fa iná máa yá tàdé ní nàfúsí, ó mọ̀nà fórí ara ẹni, ó mọ̀nà fẹ́mi ara ẹni, wà má dọ́là ẹni tó bá wá ṣìnà fàyínàmá yà di ìlú àlẹ́ ya ìwọ ló ṣí rẹ lẹ́nà ń bẹ̀. Ọlọ́run wá sọ pé wala taziru wazratu wizra ukhra, ọlọ́run ní ìṣìkọ́ tó bá ṣe lò ó gbà tó bá di jọ́ àlìkìyámà. Ọlọ́run wá sọ pé wa ma kunna muhasibina hatta nab'atha rasula, àwọn ọlọ́run ò ní lélẹ́ fìyà jẹ nìkan àfi ká ti gbé òjíṣẹ́ dìde wá bá wọn kó wá jíṣẹ́ fún wọn. Tó jíṣẹ́ bá ti wá dìde tó bá wá jíṣẹ́ fún yín tẹ́ ẹ̀ bá ti wá gbà ó kù yín ó kọ́ lọ́hùn. Ẹ̀ka sọ pé Allahu Akbar. Allahu Akbar. Ọlọ́run ní jọ́ àlìkìyámà gbogbo ajáde ń jọ àlìkìyámà. Ọlọ́run ó pàṣẹ fún màláíkà Israfilu pé tó bá ti di jọ àlìkìyámà pé kó fọ fèrè, tó bá fọ fèrè yẹn lálàkọ́kọ́ gbogbo wa ó jí sára nínú sàárè, tó bá ti wá fọ fèrè yẹn lẹ́lẹ́kejì gbogbo wa ó wá dìde lẹ́ẹ̀kan náà. So that means we are going to meet Almighty Allah, we are going straight to meet our Lord Almighty Allah, in order to receive our judgment. So gbogbo wa wá dìde àwa lọ́wọ́ dàbí assembly ground. Tí gbogbo bá ti wá dìde tí a fẹ́ lọ bá ọlọ́run ọba wa, a máa wá rìn lẹ́ni tí ó máa hún rìnrà in a drunken state. So a máa wá rìn bí ẹni tí ń hún rìnrà bí ẹni tó ti mọtí àmọ́ tí o, àwọn ìnira ọjọ́ àlìkìyámọ̀ ló fà á tí gbogbo wa fi rìn bí ọlọ́tí. Ká sọ pé Allahu Akbar. So on that day, the disbeliever will not be able to see Almighty Allah. It's only the believer that will see Almighty Allah. So now, tabati wan lọ tá fẹ́ lọ pàdé Ọlọ́run ọba wa. So gbogbo pátápátá la máa wà hó ìhó ọmọlúàbí. We won't be able to wear any clothes. So àbá wa lọ àwa ni o, àyàfi àwọn tó náà ń bá ṣe láàyò wọn nìkan ni wọ́n ò rí nǹkan kan cover ìhó wọn. Except those people that worship Almighty Allah. Almighty Allah is going to give them something like clothes in order to cover their naked or to cover their nakedness. You understand? So now, nígbà tí gbogbo wa ti wá ń lọ síwájú Ọlọ́run, ó wá sọ pé gbogbo àwọn tí wọ́n lóyún tí ayé fi parẹ́, ìbẹ̀rù ọjọ́ àlìkìyámà gbogbo wọn sì bímọ lẹ́rẹ̀ẹ́ kan. Allahu Akbar. So tó bá ti gbogbo ọmọ àkókò tó bá wá bí ọjọ́ àlìkìyámà, ewu ó sì bò wọ́n lórí lẹ́ẹ̀kan náà. Allahu Akbar. Ìbẹ̀rù jẹ́, they are talking about the agony of that day. The agony of the day of resurrection. The agony of the day of judgment. The agony of the day of accountability. Allahu Akbar. Ìnira ọjọ́ ẹ gbogbo àwọn tí wọ́n lóyún sínú gbogbo wọn sì bímọ lẹ́ẹ̀kan náà. Ọmọ tí wọ́n bá sì bí ewu ó bò wọ́n lórí lẹ́ẹ̀kan náà ni. Subhanallah. So the disbeliever will not be able to see Almighty Allah. There's something we call barrier that is just like a fence.
It's only the believer that will see Almighty Allah on the day of resurrection. Àwọn tó jẹ́ ẹni tó gbọ́dọ̀ ọba gbọ́ nìkan, àwọn ni wọ́n rí Ọlọ́run jọ́ àlìkìyámọ̀. Àwọn kèfèrí ò lè rí Ọlọ́run. Tá bá ti wá déwájú Ọlọ́run, gbogbo sọ́mọ̀ tá a rí tí gbogbo wa ò pé sọ́mọ̀ yìí dàbí handkerchief ni. Ọlọ́run kàn mú ọwọ́ kan ni ó dẹ̀ yóò fi ká sọ́mọ̀ náà, yóò sì ṣùrùkúrú, yóò sì sọnù. Torí pé gbogbo ibi tá a ti fẹ́ gbàdájọ́, ilé ayé náà la ti fẹ́ gbàdájọ́. Gbogbo àwọn màláíkà ó sọ̀kalẹ̀ pẹ̀lú Ọlọ́run. Gbogbo àlùjánnà tọ́lọ́run ti pèsè sí sánmọ̀, gbogbo ẹ̀ ó sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan náà. So Almighty Allah is going to excuse the heaven. Shadasa is going to excuse you the way you used to excuse your handkerchief, and is going to throw it away like a paper. Ṣé you understand? So now, nígbà tí gbogbo àwọn ti wá déwájú Ọlọ́run, Ọlọ́run ti dúró, àwọn màláíkà Ọlọ́run náà ti tóbi bá. Sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run tí wọ́n retí k'Ọlọ́run bá dájọ́. Nígbà tí Ọlọ́run bá ti wá wò ẹnìkan kan tó bá ti wá ń wá síwájú Ọlọ́run, Ọlọ́run ò ní bẹ́ẹ̀ nìkan kan rojọ́ jẹ́ náà. Your mouth will not be able to speak. It's only your leg, your hand that will speak on that day. You won't be able to say a word. Oh, ní lè sàn kankan jọ́ àlìkìyámọ̀. Tó bá ti wá rí bẹ́ẹ̀, Ọlọ́run á sọ fún ẹ pé ikra kitabaka. Read your records, read your book. She understand? That book we are talking about, you are going to put it on the way this test bar is. It will represent ID card. One better when I say read your book. She understand? So tó bá ti wá wo ìwé yẹn nǹkan tó bá ti bá ń bẹ̀, tó bá yẹ pé aburú ló bá ń bẹ̀, aburú náà lẹ̀san tí ó gbà. Tó bá yẹ pé nǹkan tó da, iṣẹ́ rere ló bá ṣe, òun náà ló bá ń bẹ̀, ẹ̀san dáadáa náà ló gbà àwọn àjọ Ọlọ́run. Lord. So that means the disbeliever, they are going to do what? They are going to receive their reward. And their reward is what? Hellfire. That is their judgment. That is their destination where they are going to be. While the believer, the believer too will receive their own reward. Their reward is what? Paradise. Almighty Allah now said they should enter the paradise. So, ńgbà tí a bá ti wá wo ẹni tó bá gbéṣẹ́ rẹ̀ kọ́rùn tó bá ti wá wo nǹkan tó ń bẹ ńbẹ̀ tó bá yẹ pé iṣẹ́ bú iṣẹ́ iná ló bá ṣe Ọlọ́run ó sọ fún pé gba ọ̀nà yìí torí pé lọ́jọ́ náà ọ̀nà méjì náà là á pín sí àwọn ìjọ ọwọ́ ọ̀tún àtàwọn ìjọ ọwọ́ òsì. We have some people that will be on the right side, then we have some people that will be on the left side. So those people that will be on the left side, they are the ones to enter the hellfire, and those people that will be on the right side, they are the ones to enter the paradise, the Jannah. So when tọ́nà bá ti wá sọ pé okay tọ́ iṣẹ́ tó ṣe iṣẹ́ aburú ni Ọlọ́run ló yá gba ọwọ́ òsì kó wá máa wọnú náà lọ. So tó bá ti wá wọnú náà yẹ wá sọ pé làwàhálà lè lè báṣárì iná tí ó máa ju ẹ táwọn ọ̀rẹ́ ó sì máa dúdú lẹ́ẹ̀kan náà. Inú òun máa jó ẹ àwọ̀ ọ̀rẹ́ ó sì máa dúdú lẹ́ẹ̀kan náà. Táwọn ọ̀rẹ́ bá ti wá dúdú lẹ́ẹ̀kan náà Ọlọ́run máa sọ fún màláíkà ké ẹ pààrọ̀ àwọ̀ òun kó lè bá tèsì ìyàwó dáadáa torí olórí ibú ni láyé. Ẹ ká sọ pé Allahu Akbar. Allahu Akbar. Tóun bá ti wá wọ bẹ̀ ẹni tí ń jóná máa jóná lọ is going to be there for eternity. For life. Nobody is going to remove him or her from there. So the Almighty Allah will now face the righteous people. Ọlọ́run àkọjú sáwọn tí wọ́n ṣe dáadáa. Ọlọ́run àsọ pé yá ayatuha nafsi mutma'innati irji ila rabbiki radiyatin mardiyatin wa'adul ibadi fa'adul fil ibadi wa'adul jannati. Ọlọ́run wá ní mo pè yín ní ìfọ̀kànbalẹ̀. Yá ayatuha nafsi mutma'innati mo pè yín ní ìfọ̀kànbalẹ̀. Ẹ lọ sọ́dọ̀ ọba yín pẹ̀lú ìyọ́nú lẹ́yìn táwọn Ọlọ́run yọ́nú sí. Allahu Akbar. Fa'adul fil ibadi ẹ wọlé gbígbà lẹ́rú èmi Ọlọ́run gbà yín lẹ́rú mo kà yín káwọn ẹrú rẹ lónìí. Wa'adul jannati ẹ wọnú ọgbà àlìjẹ́nnà. Àwọn ọba wọnú ọgbà àlìjẹ́nnà ní ọba máa gbádùn bẹ̀. Orí kò sẹ́ni tó máa wọ àlìjẹ́nnà tí ó tún jáde nínú àlìjẹ́nnà mọ́. Allahu Akbar. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ìjọ tí màláíkà Jibrilu máa nábì rìnrìn àjò lọ sánmà. Sallallahu alaihi wasallam. Àwọn máa nábì wọnú àlìjẹ́nnà ó débì kan ọgbà yẹn tóbi púpọ̀ ó sì rẹwà. Nígbà tó wá débẹ̀
Ànábì wa ní géètì tí mo rí tó ń dẹ́yìn rírí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ̀dá wa sọ pé Màláíkà Jibril wa sọ pé that is your paradise àlìjẹ́nà tó máa padà dé sí nìyẹn. This paradise belongs to you, Prophet Muhammad sallallahu alaihi wasallam. À ń pè ní Makama Mahmud àlìjẹ́nà tó tóbi jù ní. Ó wá sọ bẹ́ẹ̀ wọ́n ní ó wá sọ fún Màláíkà Jibril pé ó tiẹ̀ jẹ́ kí n yọjú jẹ́ ti ẹ̀ wo bẹ̀wò náà. Ó wá wọnú àlìjẹ́nà ni nígbà tó wá wọnú àlìjẹ́nà ó wá ṣe ànábì lálejò pé nǹkan méjì ni wọ́n fẹ́ fi ṣe ànábì lálejò. Alákọ̀ọ́kọ́ ni wine ẹlẹ́ẹ̀kejì ni milk. Àwa gbé méjì síwájú ànábì wọ́n ní ìwọ̀n fẹ́ mbẹ̀ ànábì sọ pé milk lòun fẹ́ òun ò fẹ́ wine. Màláíkà Jibril ni mo bá wà ànábì dúpẹ́. Ó ní tó bá epo bá mú wine ni gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n máa mọ tí já sí gọ́tà. Àmọ́ míìkì tó mú òun ní tútù bẹ̀ òun làwọn Ọlọ́run fi dán ẹ wò ni ló jẹ́ ká mọ̀ ìgbé ẹrú rẹ̀ ni ẹ. Sallallahu alaihi wasallam. Màláíkà ń gbàtà Nábì Muhammad sallallahu alaihi wasallam tó wá rí bí àlìjẹ́nà náà ti rẹwà tó ànábì bá sọ pé mi ò padà lọ́lé ayé mọ́ ẹ jẹ́ kí n kú dó sàlìjẹ́nà ilé ẹ̀kan náà torí kò sẹ́ni tó máa wà àlìjẹ́nà tí ó tún gbàdúrà pé kóun tún padà wá mọ́. Ó ní mi lọ́lé ayé mọ́ ní ànábì àwọn ìyàwó àtàwọn ọmọ rẹ̀ sì wà láyé ó sì níṣẹ́ Ọlọ́run tó fẹ́ jẹ́ tó tí ì jẹ́ parí. Ìpè Ọlọ́run ni ó dìgbà tó o bá lọ parí iṣẹ́ tó fẹ́ jẹ́ kó tó dé sínú àlìjẹ́nà. Ó ní àlìjẹ́nà yìí àìjọ́nà yìí rẹwà púpọ̀ kò mú mi kí n padà sílé ayé mọ́. Ọwá ní àṣẹ Ọlọ́run ọba rẹ ni pé ó kọ́kọ́ lọ parí iṣẹ́ kó tó padà wá sí àlìjẹ́nà. You can never compare paradise with hellfire. So that means you are the one to decide the one you like. She understand? And the hellfire and the paradise we are talking about is not for mouth. You are going to work for it. So that means you are the one to make the decision. Are you going to enter the hellfire or you are going to enter the paradise? Make a decision. It's left to you. Àlìjẹ́nà àti iná tá ń sọ yìí ẹnu lásán ò lè wọbẹ̀ ó ṣiṣẹ́ tó fi débẹ̀ ni o. Ó rí ó ní ẹni tó bá jẹ́ mùnáfìkì kan ò lè wà àlìjẹ́nà láyéláyé. If there is hypocrisy in you, you can never enter the paradise. So that means if you are hypocrite, you will never enter the paradise. Paradise is for only the righteous people. So try and amend your ways, work towards in order to achieve your goals to enter the paradise. Ẹ wá ṣiṣẹ́ bẹ́ẹ̀ ti wà ní Jannah ká má bàa dèrò náà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Amin.